Mo tún kí n kábọ̀ lẹ́ẹ̀kan sí Lójú-Imọ Tech níbi tí a ti ń kọ́ra ní AI ní èdè Yorùbá. Ó ní àwọn irinṣẹ́ AI mẹ́ta tí mo fẹ́ fi wọ̀n wá ní ojú fọ́nrán mi tí ò bá tí ì ní òun miss gan. Èkíní nínú ẹ̀ òun ni ChatGPT, ẹlẹ́ẹ̀kejì òun ni Grok, ẹlẹ́ẹ̀kẹta òun ni CapCut. Oríṣiríṣi àwọn àwòrán tẹ̀ ń rí sìn tí ó máa sọ̀rọ̀ tó máa tẹ̀lé sọ di fídíò, tẹ̀lé fi ṣe advert yín, tẹ̀lé fi ṣe content yín, òun lẹ lè lò. Tẹ bá ti lọ sí ChatGPT, tẹ lọ fi ohùn ránṣẹ́, ìyẹn prompt. Tẹ bá ti ṣe, tẹ gbé wá sí orí Grok, tí Grok bá yín sọ di fídíò, ẹ gbé padà lọ sórí CapCut yín láti ṣe kíni, láti edit ẹ̀. So tí ẹ báyìí tí ní irinṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo fẹ́ kẹ́ kọ́kọ́ lọ download ẹ̀. Nínú next video màá máa fi wọ̀n wá bí a ṣe lè lo mẹ́tẹ̀ẹ̀ta ní ṣísẹ̀ntẹ̀lé. Orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ Bọ́lájí Májọ̀nàgbé. Tẹ́ ẹ báyìí tí subscribe sójú Ìmọ̀ Tech, ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká subscribe kí àwa náà má bàa jẹ́ òpè nínú gbogbo àwọn AI tó ń lọ lọ́tùn-ún lósìn.